عذري علي ورتل القرآن ترتي وهذي يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين وإن جندنا لهم الغالبون والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون وإن تهدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار صل يا ربنا وسلم على من هو للخلق رحمة وشفاء يا مصطفى سيدي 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 مفتاح الجنة يا مصطفى سيدي مفتاح الخيرة يا مصطفى سيدي لقد جاءكم رسول من أنفسكم عزيز على الإيمان تمارز عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا الله فقل حسبي الله ولا إله إلا هو أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين سواجو أنا بني مرا أمنكم منكرا فليغيروا بيدي فإن لم يستطي فبلساني وإن لم يستطي فبقلبي وذلك أدعان في الإيمان inna te doju ko awa nikan lo nri ko ra won ta fe ba soro eni aba si fe ba soro loju e ko nju o na ile isi wa kele ikoju sawa abi awa nikan ni asaye fun ni e koju na camera ni e gbele ije koju e sa won camera meteta ah e si dawo oye ke koju okan sa won ta bi yin mu si ani ni isin ama sa ma ni oda ori ijo mi e ma koju e je kina ma wa lodo awon ti awon audience mo gbe bi awon eni saju ti gbe latori awon eni tana Baba Sheu Nasiruddin Al-Kabari. Rahimahullahu ta'ala. Baba wa Ahmad Rufai Ndasalati. Rahimahullahu ta'ala anhu. Baba wa Abdul Aziz Olongbo. Rahimahullahu ta'ala. Baba wa Najimuddin Al-Kubra. Rahimahullahu ta'ala. Baba Taslim Lajase Sheu Laila. Rahimahullahu ta'ala anhu. Gbogbo awon baba baba papa julo nile karojire ridarama tibani kimo kawon inka insi ranti bi ogorun tori ori agbonmorin teyan ba lo to ba e da century si meji wa o ise wa si mi kakiri aye mo ti da century si meji o di ọdún ni lódi 53 years tí mo ti ń ṣe wáàsí káàkiri ayé. Allah. Sọmọ ọdún mẹ́rin mo wá wà tí mo fi bẹ̀rẹ̀ rẹ̀ ni. Allah. Ẹ̀yin náà rí pé ara mi ìbalẹ̀ bí nígbà tí ẹ̀yin tẹ́ bá ti mọ̀ mí bíi ọdún mélòó sẹ́yìn.
Umani is in my verse, a bear cook by Bema. Yala yari yok bakamu. Ridon Rahman. Limadi na minimo. Muni yung buko lati so. Eyom, emada milamu. Ayakumallah. Tovidori awan baba wa. Akba. Awan tilori. Baba sa kama. Oja boro. Bima sa. Omango. Baba kadara. Musa li vindiki. Musa fo. Bobo wan be. Tovidori baba wa alifa bati. Tovidori baba wa alifa kudus. Tovidori baba wa serikin sikri losodi. Bobo awan akba akba wan yi. Awan ti badan baba hantu. Moso balaje. Eles meta. Idiyo popo idi arere. Awan mokada mumbe. Mimba kenu bo. Yen ka ogorun. La wan akba akba. Ti wan lo ojo na yi. Ti wan si baje. Oluwa ba ke gbogbo won. Amen. Oluwa so kale dori Maulana Sheikh Abdul Yakin Mustafa. Rahimahullahu ta'ala anhu. Ti je mo gbogbo awon agbagba won yi. Bi nkan ba pitan ke Kadiria to ba yo ti Sheikh Abdul Yakin nbe ko pe o. Allah. Oluwa o mo sa ba ke gbogbo won. Amen. Mo wa fi na lo ran to to fi dodo baba wa Alifa Toni. Sheikh Alifa Sheikh Abdul Rahman Allahu hayatahu Olorun ba ke gbogbo won Amen Mo ki baba wa Olorun gbo toni Adamallahu hayatahu Omo oni ba pele baba re le ko ti asoda Ayakumullah Bi baba ti ni suru Baba wa Olorun gbo tana Baba wa Olorun gbo ti jeta. Won se ni suru. Be ni baba wa Olorun gbo toni na ni suru. Allah. Suru won ko wa di suru kudu. Iyan le gba won leti ka won mo won mo wa wo. Mo kin. Injo teyin na nwo ori apere yen lokan ero po rorun ni. La ilaha illallah. O ti leni e ti mo beru na se wuwo to. Allah. Baba Olorun oba yin gbe o. Amen. O ki baba wa loke ogun. Baba dada. Nigbo odo ti wa baba momo la mo won si. Ngbo ya won je Alifa jale abi beko. Ko to wa di Alifa gbogbo oke ogun. Gbogbo awon tan ti lote ejo jeset bi awon alaju wa muftaudin olorun ba ke won olorun mo wa je yin o ti lo bayi amina tori pe gbogbo ran mi ke ti o balagbalagba ti o lo ma bere inu awon ni nso so ku so yen mo ki Alifa wa kudus adamallahu yato be yan ba fe bere tan ninu kadiria ko gbodo yo mi seyin o baba kudusu ni secretary gbogbo wa lagos state awon ni won si ma ha na si gbogbo moludin nabi won ti ri epo baba lojoko jare afa joko yin po okay won e ma bo waju ni bi aye samasu mi ehn samasu ti lo ba yawo kerin Olorun ko ba do ti yin. Amina. Baba wa Seriki Abamaru na ba ya ma Alifa won London lo wa ninu gbigba adua baba na ni. Allah. Olokuta mo kin o Olorun ba nkin. Amen. Mo ki gbogbo eyin to ye ko nkin mo ki ji ali. Mo wa ki Alifa wa. Alifa wa Sulaiman. To role awon eni Olorun. Ayakumallah. Olorun oba mi ko ni je ota olori debi orun wiwo. Amina. Gbo awon tan gbaruku ti o. Olorun oba mi yo ba pelu won. Amin. Gbo eyin je ma mo kin o. Asa bandiri ke yan ro pa oba ko lohun oro ba. Oni to won fo ba ri ni o. Allah.
Mokin. Adam Allah ayatahu. Mwaki olowo rimi. Molana. Shehu Mu'idin Sultan Ballo. Adam Allah ayatahu. Alifatu li ulafai. Ni gbogbo Lagos State. Shehu. Alifa bati mo ti ki won le kan se tele mi ni. Mo ki mo tun sa dua fun egbon gba mo nka gbogbo awon tan ti lo ni. E se be se ran mi leti yan na e fe ki nje bi ni. Alifa bati gan mo pe mo ti ki won. Allah. Shehu. Oun ton fe omo mi. Abo fe omo mi ma je atun yen le nbi jo ti momo mi lo ko mo wa na wari mbo ni ti mu bo ele ama sore to po fun mi Allah a pade ni maka owo tan fulus kalas fulus kalas oun si wa nibe ni jona lohun Abati oninam fulus kalas o si gbe owo to da fun mi Allah tebi o fi pa mi ti mo fi ku o maka aduna Allah o tun fun mi ni jalamia lohun ni o eto lohun o fun mi le ko fun mi o Allah a se gbogbo owo ti nanjo yen ko le ba ro mo mi fe ni Allah a fera kube fun yin ni o ti dana saju o e ma bi lere o wa na mo mukin adam allah yatahu ipo awon eni anate dimu oni tayin lori o amina mukin sheri wa si ti mo fe se leni mo ti kisa masu so gbon gba ti mo lohun o ti lo bayawo kerin ni kilo de samasu logo wa allah kewu nbe nle ba mu yoruba ni e so pe ko lo tun ko si tori awon yoruba usa te nso yi awon ti o ye o ni po allah nkan gidi nbe nle agbalagba ogbodo ma ba yin dase te nse yanmo yanmo lori media yi yeyan ba ni lakari yan pe won lo iru samasu lo toro aso tairi je ni abi ti airi ki se kini adina baba to bi won olowo ni olowo kadiria ni gbogbo agbo le ni baba ra yo ra pata singlet ya go owo oka gbogbo agbo le e ma je yin ya sodo yin ya kumalla e ya ma baba en tin se lo o e gunle ayo ba won ni anan ti gunle ayo amina on ti mo fe so ona ni pe la silla illa silullahi so di ni o ko si okun kan to le so mo teyan le ri so mo to jokun olohun lo allah fatasimu bi abulillahi egba okun olohun ohun mu la tasima ula ma talla imi e ma ma reti ebu awon abu ni eni to re ni bu yoku eni ti ore ni bu yoku afa wa aliyu tontowi oni aistu fi muddati hayati fi bidayati hayati ma walidi mo nse mi pelu baba ati iya mi lati kekere mi fari an wasururan eyin te nse jombe yen ejo e ma je abuya laya yin ke to dake se n gbo lukumanu won lo wa nbe lukumanu ni o oni o ja se wa si o
so di ku me o ti ja pa eyan tun joko ma tun lo mo to se nka be manu bi oga ayakum allah sembele ayakum allah afa wa ton to wi olohun wa duro pelu awon obi ohun bilifari wa sururi bi nba fe je biskiti baba pe ngba bi nba fe mumi iya pe ngba ata asunu la astati u mafarikata ti bo fi wa lero pe igbadun yo ni ge yo ma lo be ni asa zo nbe pelu mi mo afa ton to wi lohun lohun lero wi pe igbadun yo ni court sata yaumi ngba ti o dijo kan fa qala li inna abi wa ummi qad mata la ilaha illallah ngba ni ya ti baba ku mo wa wo wi pe ta ni mo fe tu mo ri gbadun yi lo lodo re fa bakaitu buka an shadidan ni mba sunkun to le fa ja akhi wa ukhti ati boda mi ati anti mi ni won bade na mba nfo le mi lejika babaku babaku ni iyaku iyaku ni bizikiti ti baba ma fun mi ati sweeti ti baba ma fun mi ni boda mba fun mi ni bizikiti lanti mba fun mi ni sweeti wazonantu aidan mo ba tun ro le kan si wi pe la astati u ma farikata kosi to le ja mi leyin awon irin mo ba gbagbe baba ati ya sata yaumi ngba to tun dijo kan won ba lanti lo le oko nbo lo ko re wa ngbe lo won ni sokoto la ilaha illallah ohun oku o baba ku ati ya ku la fi safeku won o sugbon anti on o lo le oko nbo lo ko re ngbe lo sokoto ensun ah sokoto se ko ti ja o ko dunu si o ti ja on gbo ya ni boda na ba lo nfe on fe ni yawo ohun o si le fe yawo sinu agbole lo n ba lo renti mo si ni won gbe lo ba wa renti le si sango je ba wa pe ani go si lo je won wa on gbo ya ni ohun na ba run mo lo na ba fe yawo lo n ba on ba bi mo ni dunu yen ba ntun lo lo n ba lero wi pe idunu yi o le ge afa ase utonto wi lo wi be o oni gbo ya la won omo tohun na dagba atokunrin atobirin na ma gbe daddy afa se marriage ngba ti kan o se marriage inu won abekuta lo lo ri sesi allah ngba ti okunrin ma fe yawo o n ba la fe yawo si ibadan ti n ba wa ranse si yen pe e wa ke ti e wa dun oro kan gbe mi nu won ni owo school fees awon wa ko ja won o ti le raye wa fa alimtu anna sillatan sillatan daimatan sillullah won a pada ri pe ko sokun teyan le diro mo to joku olon lo wa takin la fa taki wa laima jawarati kaliba muri la ma pe mi lo sibo mi omo yi lo bi ayi alquran ye kasi papapa kaliba araye lo a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim loruko olohun ajoke aya sake orun ede ba n gbo lohun ohun to bi allahu akbar wa qala alladhina kafaru rabbana arina alladhina dallana minal jinni wal insi naj'alhuma tahta kidamina liyakuna minal asfali inna alladhina qalu rabbana allah thumma istaqamu se wa ti sawusu bi setani baro olorun mu sango iwo ni o A'udhu billahi minash shaitani rajim bismillah
الرحمن الرحيم الذين قالوا ربنا الله ثم استقاموا إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وبشروا بالجنة التي كنتم توعدون أولياءه في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا غفور رحيم نزلا من غفور رحيم نزلا من غفور رحيم وما يحسن قولا ما بوس سورو متنجي ما لو دي دي ياكم الله الذين كفروا ti olon ba nroyin keferi ki se nu awon elegun o tolon ba fe soro keferi ki se nu kristeni o ki se nu majusi o inu awa muslimin ni keferi wa Allah olon ni won wa sise sise won ma kirun won ma gbawe won ma yo saka amon ti ba de waju olon gbogbo se won ni odofo Allah won ma wa bere pe ربنا أرنا الذين أضل من الجن والإنس أضلنا من الجن والإنس وما هو بيري لدو لونك بي أكيرون أليفا أكبا وي أبا ينسي ولي دي كيلو أكو بوكو سيري يكون واجوا الله الله نتي بارا وانتين بيري يكيلي فيسي فيوانسي واني ليكونا منيني من الاسفلين awon ti mo pe yi aloro awon to si leni Allah ka won le ba fi han tele ni Allah Allah ni won ran se si se e gbo wa si sakofiri e gbo ti samasuri e gbo ti baba aja ni be lori tori tan ba nda ko awon anabi olohun won le lawon oba awon tan nda ko won yi se gbo ti baba olohun gbo ri baba olohun gbo to ni suru titi ta won mejeji ati baba najimu ati baba olohun gbo won si joko bayi enikan si ri won fin ni riri fin ari fin ti awo omo si titi ko se wa bi yekini o fi le mu mara mo pe won wa ni baba e mo woran bayi ki nkan yi mo baje lo bayi ni baba ba woju baba najimu ngbo kin la se si najimu bani alifatia Allah akifatia ta won na ba tun koju si baba olohun gbo kin la tun se si baba olohun gbo na bani alifatia Allah eni na nbe laye lani bi alaisi ni la ilaha illallah won fe nu ara won se pele fatia ta gbodo mo ka njojumo ni won ka Allah iru suru yen na ni baba imunis awon to nse keferi nu wa lo wa ama won ti ba duro dede na ladina qalu rabbuna allah alifa ti en ye o atawon ti ba ntele e o ma ri o ma mojunu ni o ọmọ gbọ́ ọmọ méjì nínú o gbogbo àwọn tí ń tẹ̀lé ọ yẹn kì í ṣe gbogbo wọn ló nífẹ̀ẹ́ rẹ o Allah kì í ṣe gbogbo wọn ló hẹ́ẹ̀tì ẹ o kódà ẹlòmíì ọmọ bá ọ̀fà nǹkan tó ní mọ̀ pé òun ló nífẹ̀ẹ́ jẹni tí ń gbọ́rọ̀ sí ọ lẹ́nu lọ fásari àdúwà kàmárà tanwa hidan fásari àdúwà kọ́kà halifa mara falarubama kọlaba sọdíkù fakana alamabilimadọra o ti yọ
إن الذين قالوا ربنا الله ثم استقاموا أني بدو تلون تي يلانا تي اوبي عليفا تانا تي لو شيو تانا تي لو إمي نكين توسين بابا كين توسين يوما تو أدو ديدي تتنزل عليهم الملائكة أما ملائكة أما سوكالي ألا تخافوا ألا تذنوا Eban jise won ti wo gbon lo Alla takhafu wala tazanun Se ti ko gbon de Yakun la takhafu wala tazanun E ma beru e ma sojo e ma banuje Wa abushiru bil jannati allati kuntu adu won ma wa so fun pe e ma dunu pelu alijanna eyi ti en fun yin ni ro re nahanu awliya ukum fil ayati dunya wa fil akhirah awa na ni olohun ni security yin laye yi ati jogbe ndi alkiyama walakum fiha ma tashtahi anfusikum telomi ba dun di television won fo nje lo ko ni je ni tin dun ma tin ri olodun ni te ma wa ri ni television te ma wo bayi te gbagbe iyawo te gbagbe aso fe gberun odun mo ti fi le fun yin wala kun fi ma tadawna te ba tun wa gbo pe olodun so re kan fe nikan in wu yin te ke to bere emi olodun o ti ma fun yin ina aljana min gafuri rahim Sulamin gafuri rahimi yo ma so kale latodo Olorun oba oba alamojurun oba onike wa ma asanu qawla mimman da ila la yu amila salihan bo ti wule o le to alifa bo ti wule o baje to baye ti wule o baje to mani asanu qawla mimman da ila la eyan ma pepe soju ona tolorun eni ba si ti lohun fe pepe jo soju ona tolorun ko ma reti roba gilasi ti oni je won fo loju ni ko fi sibe Allah comment reti ogulutu aperin ti oni je won fo lori ni ko fi si ko de ma ori o comment reti ida oloju meji ewurin ti oni je won oge ma lowo ni ko ko wa o ava kan so le kan le mi oba won mi ba toro ogun atoro nte eyin le mo ro ogun en ba ni e ma lo ogun e kutu e bi ediye oto ni dawawo oto ni siru ayakum allah ose ni tenu e gba ninu muslimi ti kewu baye to ma so pe to ogun ba o siru idan lolorun ni a mo se ki se dawa o ma na sanu ko la se suru o ma yiya siru idan idan lolorun la yufuli usairu aisu ata اما ديز يا نبي نتا داو عباد الله كيلو دي تي كيو تي ني ما جو اوتو ني ارافا اوتو ني كاينو اوتو ني متاتا ايرو اوتو ني ايتو بوغو لاربا وا تي مو سو كاله يي ايران اون تي وو سني تي ما وو سي تي ما يي كيني كوكو يان اتي كاينو ati ayitu ati motata yaru ati arafa ewo la nabi condemn nbe ita nabi ba condemn ni condemn eti oba ti condemn e ma condemn e gbogbo awon yoku ti mo kohun ta nabi condemn ama nabi o condemn awon ti nte ye pe Allah elo word is 2222 no so you muslim oni jaun arabi jaa'u rajulun arabiyyun badiyyun arakunrin kan laruba wa oko o to anabi wa faqala ya rasulallahi kumbe ngba oba to mu eti kan eleyi ko nu oro ta nzo ini ya la ya re so fe ka wo yoku opo ni ya kumallah
رسول الله إلي دي تسمي أنا تتم بانور يو كتوكي بارا وابد جليتي فقال يا رسول الله واني يا رسول الله كنا في هزل جاهلياتي نسيابو إلى كوهان نيبا يما أما لبا وانتي أما انفالي جانو بيري إلي مولي غيب إما كوكو أنا بني لما أبو إنستو فلا تسيابو إلي باتي أنتي بمي ديدي إيما لودو وانيما آيا قرآن توتاكو مبنو سورة جينو إنا كنا فيها نكيون دو مكا إدا لساموي فمن يستمي لعانا يجدي له سهابا سنلي ما أياكم الله إما تلا وانيا آيا قرآن أقولني ومن متطهرو أما في يبيري أوري بروكواتي أوري لي أنا بني ذلك زن في قلوبهم imagination te ba dan kan le te ba pa kurumeye ibi o ba rorun fe ye ni o fogba lo Allah yi se pe tori ori re tin la ma bo insu ngba ti won ti gbe mi dide falata si abu ile yin e ma lo do awon eleyun na ma Allah aya qurani to ta ko yan na nbe oni ko lu to iruko ma kun ayin sukritu bale an ton ka o musrifu en tin ba lo do awon eleye musrifu ni enta ye re fe run jege ni Allah okunrin ye wa ni najidu min qawlihim la aqo ama ma rododo je ma ma nso ninu oro won be ti ba nu so yu muslimi mo nso fun yin o anabi ni dhalika haqqun wa idun tabahu mi atukasibi la ilaha illallah ododo e yo kan teri lodo awon ti mo wi yen 100 ro ni won fi kun tori nti won je e ma lodo won mo wa ni famina rijalun yahutun awon okunrin kan ma fowo fala bayi lori iyanrin anabi ni ina ida min anbiya ilahi yahutu ikan ninu awon anabi olodun teyanrin faman wa fakatilka la hatu minkum fadhaka eni ba mo yanrin yen dada o le le bere igbesi aye yin loro toro yan yanju Allah Sentana anabi o condemn leyin gbe kewu dele ni le condemn le tori etu masalasi Ọlọrun so e. Kọlam. Emani asanu kọlam mimman da ila Allahi wa ila salia. E pepe soju ona t'Ọlọrun lona to gbada. E ka kewu eni ti o wa tu kewu fun yan. Yo gbo Yoruba. Yo mo bi to nfe tu nto nwi yi si. Oni tu arava si mutata. Si ayi tu. Owo ninu owo lati ile ara fi meta owo lo ma fun ani owo te mo wi pe koni tumo si owo tan fi nje mo o bend niyan owo orun a ma wo owo ilu owo owo igbale owo o henta owo o fa tururu nle ara fi meta kan na la yin yen Allah o wa ni mo bi to fe tu si mo pade awon kan jo kan mo ni ofo ki se nti ani a ma pa o le mi n pe rukia lofo o da so laruba wa ofo ti wa ta wi kini laruba wa ofo ti wa kini laruba wa ofo tu fun a rukia ofo asan epe iran meteta yen na ni won ma n pe ni awa ri ofo tanabi sallallahu alaihi wasallam eyin te gbo yo baba mi tu o baba wa lo ngbe nbe nle o ofo anabi wa so pe bismillah habusun habisun wa ajarun yabisun wa sahabu qabisun radadi to ainu le aini gbogbo wa la mo pa je nbe Ayako. Abita ni omo paje nbe anabi o fi stamp le ali ainu hakun falau kana she unza bikul kadari la sabakati ule ainu anabi wani ogun ran je ofo loran inu awon ofo te wa pese ni bismillah habusun abisun bismillah gbigbe to gbona tin heruku wa jarun yabisun edun ara tin sunna
waza habun ko bisu ategu agan to le nbo lo ti jora wa alima ayakum allah taba wa re ni to so pe olororo aye o si mo olororo won owo po o difa fun baba agbalagba ariku koro si o n pelu bismillah abusun abisun wajaru yabisun waza habun ka bisu etu ayakum ajele po ni sugbon inti en fe condemn ni oye won awon muslimi ti an ti so ogun koja kadara te pe anfa mi o wa fi ebulo ogogoro lo ebu bi meedogbon ni awon tan tu tawo o ti e fe nu kan ti ri len eni ba si wi nti enikan o seri to ba de waju olohun ko ni rula la ilaha illallah tori pe giba ni oni osoro mi leyin niyan ti o ba je pe nti mo nse gangan lo ba so ese niyan ti n ba ile se buhutanu ni la ilaha illallah nti won ni fori eji on ni amma anabi ti yanju gbogbo nti nsele yi ko to lo hadisi kan to wa latodo usaifa tin ba ti kadua hadisi yen dele ke je nsimi oni ani usaifa radiyallahu ani won gba hadisi wa latodo usaifa anna rasulullahi sallallahu be kini senu wasallama oni anabi kike atola ko ma ba so bayi pe lama hujjatul wada'i nigba to se anji gbeyin ti o fi ni se mo alitazimu limulitazimu wa amzaka bijadi aliko okat aliko tilikabati o wa gba opo kaaba mu fa amsakaha o wa mi jijijiji fa baka buka o ti leti ni mo se nka lo yan o wa fa amsakaha o wa mi jijijiji fa baka buka ansadidan o wa sunku kikoro fa qala abubakri abubakri wa nbere pe ma mi buka ika ya rasulullah kilo fe kun anabi wa ni kaifala abuki kilo de ti ni sunku wa tawadi'u li muslimin oni hadha oni li yuballiga la qadir al gaiba keni to ba wa so fe ni ti o wa o emi na nzo fun eyin te wa e so fa won ti o wa ke ti e to so fun e ti n gbe si life won ti n gbo o wa ni inna madhalakum ya babakiri oni ti n pa ohun lekun ohun na ni ta firaku umil kaaba aini ri kaaba yi mo to mbaku wa taudiyan li muslimin ati wa si to won ni ri se fun awon muslimi ma sugbon li yubaliga la hadira al gaiba ka won tan ba wa so fa won ti o wa o inna masalakum se ri ngba ti mo nbe laarin yin apeju eyin ka masalikini jajaro tin la wa rokin o da gege bi igi eleso sugbon mo ba yin re ti ewe nikan ni igi yen ni fun 700 years fun ma te kuno ka shajaro tin la ha warako wa shaukin illa tamami halifi asanati oni igi ohun mo nbe laarin ni o tun si laarin o to ba ti pogorun odun meje yo wa digi eleso yo lewe te yo lewe gbedegbede te le sabe sasabe iji re yo si ni egun ti won ti oni se farati yo wa be yen titi di ogorun odun titi egberun odun se suru omo yi mo je npe ola mati o ti ri pe mo tin tu yen lo yela ye so fe pa mi ni ogorun odun meta ni gi islam o fi wa lewe yo leso yo si legun ti o fi defend are egberun odun alifa atemi ati baba are ati wo won bi alogbe legberun odun yen kawa o to de o ti di 1400 something years automatically sinu awon ti o so rire tanabi wi yen seri koro ti wa o gba pe kenikan ma soro erin fali yadi akuko lila ni oro wa gba
tora sinu egberun odun ti won ni o soriire ti o re so gije a re san re so mi mo je mo bayi o wa ni to ba wa deyin igba na tekuno umati shaukan bila warokin oni igiyan pada wa kukiki egun koni seso koni sewe lori e mo fala taro fihim ahada illa amira mirabiya ole ni to ba di akoko na president joma jo lori orilede awon joma kowo je ni won ni lanu o ma lu mo wala alima illa ragiban fil mali eni te ba wa ri po ni mo tenu en da bere bere koni ni aniyan mi ju po nlo gbowo lo koni la niyan po fe pe eyan soju ona tolohun wala soni illa khaina gbogbo awon onisi owo won do ni jamba be ba gbe moto lo odo mo kaliki en kapreto to ni ndalamu to lawon ora tuntun ngbe ba ku lodo re tan you some paper re na ni o tun da pada sibe wala fakiran illa kafiran wala tajiran fatiran e wa ni ori onisoru okan ti oni ye oni jamba won ma ji korobandi ni nsonsonso wala sheikhan illa kafilan gbogbo agbalagba ta ni ko ba yanju oro nu le oponu ni wala shaban illa wala shaban ma wo kewu dada awon ti en so wa ti po awon odo won ni gboro so bi ledun mo wala imuran shaban fadian gbogbo wa baje ni won ma faya egbe baba won ni won ma bu wala imurati illa wala haya ala la imurati la tara imurati la hayata la haya ala gbogbo awon omo birin e ni bati ju lodo won mo fakola nka ukaza wan so wi pe odi allah wa ni o ti ona olohun mo ba wa ma alamat zalika ma alama zalika saman kil ni o fi akoko na mo wa ta fi mo pa koko yen la wa yi ila wakola rasulallahi sallallahu alayhi wa sallam anabi gigi atola ma wa so bayi pe iza okere ma shuara gbe mike senu se kini yo soro ni abon se ndun bi asin bayi iza okere ma shuara nigba ti won ba tin fi million million po lorin wa uina li ulama ti won wa yeye agbala te won yeye afa watasha bani won egbawo fohun ni isin ababa ti e bere owo adura isin won ma yeye re ama to ba pe ala lo bi kan won si nbe won awon baba wa won ti pele nu se yi e dakun e mo ko na wa e se kini kan wa mo ni e ma toro owo fe mi o e ma ma be won o se te ti gba olorun fa albarika si ai ko nbe lelere ba bere eni kan si gbe pali miliki o si nju lodidi 22000 ten money to je 20,000 o si nju odidi re o si nju odidi re o si ju odidi odidi pali miliki ni nju isa o kere ma so ara u wa o yina li ulama oni akoko nanu te ma pa koko yen ti de ba wa te ma ba pe paso ni sin bi 5 point something million ta fa ba ile bere 20,000 nso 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 sale o me oni ngba to ba ti pe awon baale ile nba te ba n bere ko fun ya re lowo ti ba n so pe e jede ki dali o de akoko na nu wa khalata li amwali riba ti awon eyan wa dogun ti owo riba baba ajebu lolukaluku te ba ti bayi so yahmaluna rubuyun au riba faukorosahun won gbe owo owo riba won gbe lori won bayi wale ilmu wal qur'an waro ati mo ati qur'ani won wa fa yen lowo bi gbe nferan lo leyin fakala won kash ukasa wa pe yusalluna se awon te wi o si ma kirun oyasumu se won si ma gbawe ya rasulallah anabi ni won ma kirun won ma gbawe faqala sallallahu alayhi wa sallam mo ti wi yusalluna mo ti ka o ya sumuna o jani o ya quruna
Quran ye ni wala ya tajawasu naharo sugba Quran ti won mo ka yen won ni telufin re mo kulubuhum musawidatun okan won dudu bi amalihim pelu se te mo ba lowo won wa khabasa saro habusati sara iruhun koko won buru jai te ba si abe abiya fa mi intin dawo nu koro yara intin bela bebe dire oderun samanu oni samanu akoko na ma buru jai turka fil furujo suruja awon obirin furo obirin ni o ma control titi eni ti o ba ma kewujin le o le tubi ti mo wi yen furo obirin ni o ma control titi itumo eni pe tobirin ba ra moto to n lo ba je bi eyin le reverse fun teyin le ba je bi eyin le reverse fun won ni respect okunrin ma wa ta qulu lil qada tarusha awon adajo onje owo abetele loku ti won ma gbekele won ni gbekele owo osu wa yin se adwa lil adil awon lawyer won ma gbe leyin ro te ba ti le rowo san fun won azuhuru wa yaslimu laharo ul abi aharo rul abidu abidi won wa yeye awon tin ba nsin lohun watakuluhum kasbi farjibi obirin o ma bere yo ma so fo mo re obirin pe lo ba girlfriend e ko do e ko gbo wa lo re ka ijeun aye oburu debe so o ti buru debe abi o ti buru debe Alimuminu eni ba wa lohun fe huwa pe mimo baba wa Olorun gbo eni ba wa lohun fe se esin ohun daada pe ohun fe se mimo ohun fe je haramu ohun fe se kini kan yo wa da gege bi ewure fihim zalilu awon eyan yepere inu aye won ma wa gbian si giga wal fajiru fihim asisun gbogbo awon omo ta awon ni won ma wa ku olopa fun ti won ma guide won bakola won kasha ukasa wa so pe dinna fi alamati zalika ya rasulallah tu so die si fun anunu alama ta ma ri ta fi mo pa koko na la wa yi bakola sallallahu alaihi wasallam anabi kija to la ma ba so bayi zamanu yakunu fi alamiru kal asad oni akoko na yakunu alamiru kal asad present your da gege bi kiniun kini kiniun nje e dahun eran tun si wo bi pekere kini kiniun nje walqadi kaltibu awon adajo awon da bi koko kini koko nje watajiru kaltalabi awon onisowo awon da bi kolokolo kini kolokolo nje edahun eran ehin fasiku kalkelibi walikini walfasiku gbogbo awon obileje bi awon omo ti en duro lorita kalikalibu awon da gege bi aja kila aja nje walimuminu minun kashati en to ba wa longbo laarin won ewure fayala anabi ni e wa wo ofo tewure o se baina le asadi wasibu wasalabu walikalibu ewure wa do laarin kinun ikoko ajako ati kolokolo ti ewure ba wa lo nfe soro ododo kini won fi se won faya afa to ba lohun wa fe duro dede o di ki o ma satare wo to ba fe so dodo o di ki o ma buo wo to ba ri ododo so won ma wa bo o la ya fe ni to ba le gbe esin re sa lo soko aliva so le gbe bo le abule yin omupo ondo so le ko lo ondo ni si o le lomo eh elomi bi ti o wa gbo wa si ye niyan ki se pe koko lo ondo ise ni ko sora re ko mo dara re papo ma won oni je ku je yi Allah nitori na baye ti daniye afa te lo ba ti o so dodo fun yin
won won o evo etejumo le ke meni te fi oro ara yin lo kan ma da kun soro yin edide ka se asikiri ta mo se kemi o to mo lo se ti bangasa bandiri ni abi won gasa re la tasiku wana lige rira bi kasi data Allah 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 la ilaha illa hu wali aliyu wa gairuhu la ya'lamu Allah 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 la ilaha illa hu wa iza zakauta ila li ibadika anama Allah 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 la ilaha illa hu tazikura ima ila lazila yariyamu Allah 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 la ilaha ya rabbi inni asumati sunubi ya kazirata Allah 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 la ilaha illa hu walaqad alimtu biya na afuwaka azamu Allah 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 Inkana la yariju ka ila musinu Allah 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 la ilaha illa hu Amani lazi yariju li musi uli mujilimu Allah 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 karabika amrita tadaruha Allah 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 la ilaha illa hu wa iza radadita yadiu fama sayariyamu Allah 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 wasilata ila raja Allah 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 la ilaha illa hu malilika wasilata ila raja Allah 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 la ilaha illa hu wajamilu zani suma inni ya muslimu Allah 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 la ilaha illa hu ewi pe la ilaha illa hu Allah la ilaha illa hu ekazarasi la ilaha illa hu ayilahun logo ayilahun logo Sarasi eo oba wa unla la ilaha illa hu etewo yisi la ilaha illa hu atitewo asi eo oba wa unla la ilaha illa hu mama je akawo wa lohu fifo la ilaha illa hu aboyun le jan obi were Aganja towa busun La ilaha illa hu Mama foma wa pa walekun La ilaha illa hu Adawale wa je yori La ilaha illa hu etewo yisi La ilaha illa hu Oluwa deku fori ja won ku wa La ilaha illa hu Mona wa mi si Olorun Oba La ilaha illa hu Mama je nkawo mi lo fifo La ilaha illa hu
La ilaha illahuwa. La ilaha illahu. La ilaha illahuwa. La ilaha illahu. La ilaha illa anta. La ilaha illahu. Eh ilon la ilaha illahuwa. La ilaha illahu. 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 La ilaha illa anta. La ilaha illahu. La ilaha illahuwa. La ilaha illahu. La ilaha illahuwa. La ilaha illahu. La ilaha illahuwa. La ilaha illahu. La ilaha illallah. La ilaha illallah. Amudahu wa sana'ahu. وشكرا لله رب العالمين وشكرا لله رب العالمين Olorun adupe todun yin Adupe todun yin Mo se le ila se mo fun wa Mo se le ila se mo fun wa Olorun Alifa wa ta wa babi Alifa wa ta wa babi Ona ni ka bale mi Ona ni ka bale mi Gbogbo eyin jama ta ba nbi Gbogbo eyin jama ta ba nbi Ona ni ka bale mi Eyin ni ka bale mi Lati wa lekun lore Ka lekun lore Awa ta wa ba yin ni ka na wa ba yin Awa ta wa ba yin lodun yin ni ka ba yin lodun tin bo Baba wa o ba fi ase le Baba wo ba fi ase le Olorun je ori be omo kekeke bi ru temi bayi o ti to wa ni eko o si to wa ni iwoye gbogbo eni to ba ba iru awon baba yi se abo ba ba iru awon baba yi joko awon baba to se yi pe ijoko won e mo mu iberu olohun sigbaya won ni sigbaye yen ni fe n to ba fe beru olohun oro won e mo mu ki are eyan ogbon jinijin ni won de ni puro ori ododo ni won wa e wo nti won fi ba soro won ni ka se mimo ka de ni fi ara wa